Ayele o, ìbò sí o. Ayele o, ìbò sí o. Ibi ayé dorí kọ o, kò yé nìtò. Kò yé nìtò. Ibi ayé dorí kọ o, kò yé ní à. Ayele o, ìbò sí o. Ọ̀rọ̀ rẹ̀ yìí ò jẹ́ mi. Èwo ló fa orin? Tó jẹ́ kó lọ fún abájá lásìkò tá a wà yìí. Ọ̀sọ́pọ̀. Ohun ojú rí ẹnu ò lè sọ èyí ká púpọ̀ ọ̀gá lọ́lá òwò. Ohun ojú rí ẹnu ò lè sọ èyí ká. Èyí ká púpọ̀ ọ̀gá lọ́lá òwò. Ọ̀rọ̀ rí òjì mímọ́. Ṣé ká wá fi ọ̀rọ̀ rẹ ká fi gbé Volunteer ńlá ni àbí Saheed Òṣùpá? Pípẹ́ tẹ́mi pé ọ wá sí láti wá gbọ́n tí ń bẹ lọ́kàn rẹ. Ká jọ fi ọ̀rọ̀ gbérọ̀ kí n gbọ́ nǹkan tí ń bẹ lọ́kàn rẹ tó fẹ́ sọ. Torí ẹ̀ ló dé wá bí ewo lábá orin wọlé. Wo, ó rí i pé mo pè ọ́. Ṣùgbọ́n tí ojú mi rí, tí mo rí báyìí, tí mo gán ní rẹ̀, tí mo ṣèédà rẹ̀. Wá ọ̀rọ̀ wa lè le ká wá sẹ̀ tó máa wá pé òfin láfi kí lọ sí ìwọ ló mọ̀ sáré nǹkan kó sí ọ lójú ọ̀rọ̀ rí ò tí mọ́. Ọ̀sọ́pọ̀ mọ̀ bọ̀ Ọ̀sọ́pọ̀ mọ̀ bọ̀ àbí mọ̀ bọ̀. Èwo ni kí ló lò ní ìsìn? Mọ̀ bọ̀. Ọ̀rọ̀ rẹ̀ wá dàbí ọ̀rọ̀ ọkọ ìyàwó tí ọkọ bá ká gbé ànímọ̀ pọ̀ ọ̀rọ̀ rẹ̀ ó fẹ́ nítumọ̀. Bàbá Jeje ẹjọ́ ẹ pa mí sílẹ̀, má pa mí sílẹ̀ ẹjọ́. Èmi ìwọ àṣàpà yìí. Bàbá Jeje mi ti padà sẹ́yìn. Ó ṣèṣì ní àṣìṣe ni. Àṣìṣe ni? Tọ́bọ̀ wá jẹ́ àṣìṣe ni. Tó o ṣe o. Ṣé bí ọmọlúwàbí ni ọ́? O sì gbọ́ èdè tí mò ń sọ. Ó yẹ kí ìwọ náà mọ ẹni tọ́kàn. Kí lo fẹ́ kí n ṣe gangan? Ẹ̀sìn bàbá Jeje. Nǹkan tí mo rò ó wá jẹ́ pé ẹ nídìí kí mi àti ẹjọ́ kẹ́kọ̀ọ́ fi sí lẹ́nu mọ́. Jọ̀kẹ́
èmi ò bá wọn ṣe irú ẹ̀ èyí tó fi lọ̀ mí sọ ní òdì oúnjẹ kí fi máa gbọ́ bùkátà àbí ọmọ yìí pé bàbá gbé bùkátà náà ń pè ní dákun kó o ṣe wá tó yìí ọmọ tó máa nǹkan tó kàn tó o lè ṣe tó máa jẹ́ tọmọlúàbí ẹbí Yorùbá ni ọ́. ṣé bí owó. bí èlò làwa ń sọ. mo bá ti rí bí ọgbọ̀n ẹgbẹ̀rún ló kù díẹ̀ lọ ọgbọ̀n ẹgbẹ̀rún láti tán sàn. a gbìyànjú àti wà àmọ́ kí n tó lè rí owó ó máa tó aago 2 lóru ọ̀la kẹ wá gbà á. aago 2 lágbà wo ló pé. aago 2 lóru ọ̀la ní àgbékẹ́lé owó tí mo ní ọ̀dẹ́ ẹ wá gbà bá ti di aago 2 lóru ọ̀la. aago 2 lóru ọ̀la. bẹ́ẹ̀ni. dákun kí ló fẹ́ gbẹ́kẹ̀lé o kó fi lè pa aago 2 lóru ọ̀la o. àwọn iṣẹ́ online tí mo ń ṣe ó máa tó òru ọ̀la kó tó kírẹ́dìtì mi. ikú tó pa aládìyẹ ò gbọ́dọ̀ tún tẹ̀lé ewúrẹ́ ikú tó pa aládìyẹ ò gbọ́dọ̀ tún tẹ̀lé ewúrẹ́. má kó wá fúnra mi. ikú tó pa aládìyẹ ò gbọ́dọ̀ tún tẹ̀lé ewúrẹ́. bọ́ ọba mú wá bọ́ ọba sì mú wá. ọgbọ́n mi wọ́n náà ti mọ̀. lágbára jíjẹ àti mú wá lé àwọn ọ̀bẹ lọ́rọ̀ ẹ káàsán. mo ń bèrè bàbá Jẹ́jẹ́. Jẹ́jẹ́ bàbá bukata. bàbá Jẹ́jẹ́ wọn ò sí nílé láti bọ̀lẹ̀ tí wọ́n bèrè. wọn ò sí nílé àbí bàbá rẹ wà ní. abẹ́kẹ̀ abẹ́ṣe ń tàn. mọ̀ ń bẹ́lẹ̀ o mọ̀ ń bẹ́lẹ̀ o láì ṣẹlẹ̀ à Ọlọ́run ní gbére yín pamọ́ o kí ló dé. jókì jókì ẹ dákun ṣé ẹ̀yin ò lójú tì ní ẹ rí àlejò tó wá mi wá ẹ̀yìn sójú òwò kalẹ̀. ẹbí ilé wa láwà nílànà tó ṣe fún. ẹ dákun bẹ́ẹ̀ yọ̀ ẹ dákun bí ọmọ ọba tiẹ̀ gbọ́n ṣèbó yẹ ká yẹ ẹni tó jẹ́ ìyá rẹ̀ ó yẹ kó gbọ́n. ẹ palẹ̀ ara yín mọ́ ẹ palẹ̀ ara yín mọ́ kí ló ṣẹlẹ̀ kí ni ń ṣẹlẹ̀ gan-an. jókì àbí bò wá ní àbí só ti ṣe é ṣe. mo jẹ́rìí ẹ̀ mo jẹ́rìí ẹ̀. má wulẹ̀ ká mọ́. bàbá Jẹ́jẹ́ mọ́ ká ọgbọ́n kí ló ṣe ṣe gbogbo ẹ̀ ni mo fẹ́ fún yín. lọ́jọ́ onírè ń pèrè àkàzá ní tèmi gbà ó lọ́jọ́ onírè ń pèrè lọ́jọ́ onírè ń pèrè àkàzá ní tèmi gbà ó. Jẹ́jẹ́ bàbá Jẹ́jẹ́. mo ń gbádùn gbádùn. owó tẹ́ gbà lọ́wọ́ mi pọ̀ ju àdéhùn wa lọ. ọ̀nà tí wọn náà dá pọ̀ ọ̀nà ń pọ̀. ó ti dà lẹ́yìn ìgbà tẹ́ ti gbogbo wà láàrin láti ti lẹ́yìn tó. ẹnu mi bò ń wọ̀ á tún sọ fún yàn péré àyàfi bó bá tún ọ̀ràn mi dá. ṣé ṣe bó dùn mọ́ mi nínú bàbá Jẹ́jẹ́ mi láìkẹ́ ṣé ṣe bó dùn mọ́ mi nínú ni. bùkátà tèmi bò ní ó ṣe bí yá. sí tó bẹ́ẹ̀ tójú bá yẹ jù. òun ò ní yẹ ó ti bẹ̀rù. Jẹ́jẹ́ tí ojú bá yẹ jù. òun ọmọ yẹ. àbí màá tún fìdí ẹ̀. ebi nà. Jọkẹ́. ẹ dákun ọ̀dà kéèyàn orí ẹni tó bá dáràn ọ̀dà kéèyàn orí ẹni tó bá dáràn yóò máa gbọ́ bùkátà ẹ̀ lọ ni bùkátà àti bíyà bùkátà àti bíyà ìjì ọ̀kẹ́ bá ti dáràn fún bùkátà àti bíyà. àwa ò fẹ́ dàlúgún lu wa
àwa ò fẹ́ kí wọ́n pa wá tán àwa ò fẹ́ o àwa ò gbà àwa ò fẹ́ jàǹdùkú lù wá àwa ò fẹ́ kí wọ́n pa wá tán àwa ò fẹ́ o. ó tó ẹ wá sọ lẹ́ẹ̀mí dọ́jà kí ló dé sọ lẹ́ẹ̀mí dọ́gba wèrè. ọkọ ìlú èéṣe tí àkàtà yín ta kété bí ẹni tí ò gbọ́dọ̀ tán ẹ wá ń wo àwọn jàǹdùkú níran tí wọ́n fi ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n fi fẹ́ pa wá tán kí ló dé kí la gbẹ́ngbà yín baálé ọkọ ìlú ẹ ń bò wá rán pọ̀ ẹ wò ọmọ ọlọ́mọ ọmọ Àlàbí ọmọ gidi ọmọ dáadáa ọ̀kan lọ́mọ ọmọ alálùbáríkà àwọn jàǹdùkú wọ́n sì mú wọ́n sì pa baálé tẹ́ ẹ bá débi tí wọ́n pa Àlàbí sí téèyàn bá jorí ahun yọ mọ̀ pé wọ́n ṣèkà baálé kò dáa bẹ́ẹ̀ ẹ bá wọ́n wá rẹ mọ́tò wọ́n pa wá tán lù ú. baálé ọkọ ìlú ṣẹlẹ̀ sílù abẹ́ ẹ̀gbọ́n gbogbo ti ṣẹlẹ̀ ṣùgbọ́n o gbogbo ẹni bá ní kábẹ̀ wọ́n mọ́ jèrè ọmọ kèé san fẹ́ san fọwọ́ ọmọ rí igbá ìdídì jókòó. àṣẹ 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 tẹdùmarè. bẹ́ẹ̀ ni. Elédùà èyí ti ṣe nínú ìlú mi náà eku kọ̀kọ̀ fẹ́ ké bí eku mọ́ ẹyẹ ọ̀fẹ́ ké bí ẹyẹ mọ́ pàápàá jùlọ ọmọ èèyàn gan ọ̀fẹ́ fọ̀ bí ọmọ èèyàn àwọn jàǹdùkú wá fẹ́ tùlù lé mi lórí àwọn obìnrin tá àwọ̀ pẹ̀ ni wọ́n daṣọ bòlú àwọn gangan ni wọ́n fárígá yìí kò sí ṣe kò sáìsè bẹ́rù bá kòkè tó bá kéjì ká ó tún níbì kan tá a gbé ká. Màmá ẹ̀ kí ló ṣẹlẹ̀? Ìyẹn náà fọ́ ọmọ gidi lónìí. Òjò kìbẹ́ẹ̀bì, òjò kìbẹ́ẹ̀bì, àjò kìbẹ́ẹ̀bì. Bàbá Jẹ́jẹ́, wọ́n dán ló wá ṣe nílé mi. Àti màmá ẹ̀ bá wà ní nǹkan ṣe fẹ́ kó bá mi ni. Gbà mí o, gbà mí. Ó ní kí mo wá ṣe. Sọ́mọ̀ pé o ti di ATM mi ni. Àbúrò orí burúkú ni yín ni. ATM wèrè wo ni mo dì fún yín? Bàbá Jẹ́jẹ́ mo ti ṣẹ́tù yín. Ṣẹ́tù mi bò. Lówó tí ọ̀gbọ́n bùkátà. Kò ní dá fún yín. Ṣé olórí burúkú ni yín ni? Ṣé òun mi lẹ́fẹ́ ro ayé yín pa sí mi? Lẹ́yìn ìgbà tí mo ti ṣẹ́tù yín kí ló ṣẹlẹ̀ báyìí? Ìtọ́sẹ̀lẹ̀ pọ̀. Ìtọ́sẹ̀lẹ̀ pọ̀. Ìtàsè tí lè fi jó. Ọ̀dà yẹn pé gbogbo èèyàn ní ọ̀padà bá wa gbọ́. Báwo mo ti wọlé tí mo ti rí i pé ó dára nù bí ọ̀pẹ tí náà mú ni mo ti wò wípé dà wò. Má sọ mí bí o. Gbogbo ọgbà ìní ọ̀rọ̀ rẹ máa bọ́ sí mi lẹ́nu. Sọmọ kí mo ní tàlẹ́ǹtì rẹ̀. Sọ mí, sọ mí, sọ mí, sọ mí, sọ mí, sọ mí. Ṣé orí burúkú ni yín ni? Ṣé kò fẹ́ dá fáwọn tó ní yín ni? Kí ló ṣẹlẹ̀ báyìí bàbá ẹ̀? Má fi tiẹ̀ kó bá tèmi. Ọ̀rọ̀ Àlàbí o. Ọ̀rọ̀ Àlàbí o. Ìyá. Jẹ́jẹ́ láyé. Ìyá Jọkẹ́. Ìyá Jọkẹ́. Adúpẹ́. Ọmọ mi ń kọ́. Màmá ẹ̀. Yóò sí ọ̀nà. Màmá ẹ̀ ṣe rí pé mo kàn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ lé lé? Ẹ dáná igi ni àbẹ́ nẹ́ta nǹkan. Màmá ẹ̀ mi dáná igi. Ẹni wà nǹkan. Iná kí mà kọ́ lélẹ̀ yìí. Ẹ ọ̀gbọ́n pa ẹ̀ ní. Bàbá kí ni bàbá Jẹ́jẹ́ wá sí ṣe? Ẹsẹ̀ rí tí mo torí rẹ̀. Ṣé wọ́n bá ń sọ̀rọ̀ wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀? Màmá ẹ̀ ẹ fọkàn balẹ̀ màá wá rí yẹn jẹ́ kó sáré rán mi. Mo fẹ́ ránṣẹ́. Mo fẹ́ ránṣẹ́. Mo fẹ́ ránṣẹ́ mi. Lọ ní Jẹ́jẹ́ ṣe fún ẹyẹ náà. Igù mi lè mú òfò fún ẹ náà alẹ́ bàbá yẹn mi sẹ́wọ̀n bí madness ni kí n pè ní kí rẹ̀ máa toast mi kó máa molest mi tí wọ́n wà. ó dẹ̀ máa cross mi
Oh. Ikú bàbá, ikú kan, oríta púpọ̀. Èyí tó ń sọ fún mi ní ìṣe ni pé o fún mi lóòfò. Má wá èmi náà, ṣé máa fẹ́ lófo ni? Àbẹ̀dẹ̀ gbà mí jẹ́. Àgbà báyìí, mi sẹ̀mọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan-an. Pẹ́ náà, Ikú bàbá, ó ti jẹ́ kó yé yín tipẹ́tipẹ́. Bàbá jẹ́jẹ́ yẹn ò ṣe jẹ́jẹ́ rárá, kò tó láyé ẹ̀. Ẹ jẹ́ ká ṣe nǹkan tí ò dáa fún un. Èkú dàdí ń bẹ́ lọ́wọ́ ayé, ẹ jẹ́ ká pa kárán lọ sọ́run, ká mú ilé ẹ̀kọ́ lórí ilẹ̀. Ó ti ń dísọ́pù ìyàwó wájú. Ikú bàbá, Kẹ́mi Ọláògùn. Ṣé ẹ rí bọ̀bọ̀ jẹ́jẹ́ yẹn? Ẹ pàṣẹ fún wa, ẹ jẹ́ ká jẹ́ kó jẹlẹ̀ náà. Jẹ́jẹ́ ò kì í jókòó jẹ, ẹ jẹ́ ká gbé jẹ́jẹ́ débẹ̀. Àwọn ògbọ́n nǹkan kan wọ́n ti gé tiwa lọ. Ẹ jẹ́ ká ṣèkà fún bọ̀bọ̀ yẹn. Ikùn ẹ̀ yẹn, ẹ jẹ́ ká gún. Ṣíkè náà, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin boys, ẹ̀mẹ̀lẹ̀mẹ̀. Ẹ kí mo máa ń sọ kíní kan fún yín. Máa ń jẹ́ kẹ́ máa ń gbé yín débẹ̀ máa fún yín tán. Ṣé rí orúkọ tá a máa ń sọ mẹ́ni ni? Inú ẹni ní ń gbé. Inú ẹni ló gbọ́dọ̀ máa wà. Òye yín sìn. Ẹ̀mẹ̀lẹ̀mẹ̀. Ṣé rí tí màá ṣe fún ọ? Ẹ jẹ́ kí n think. Ó yára, ṣé gèlè. Ẹ jẹ́ kí n ṣe. Ikú bàbá, ikú kan, oríta púpọ̀, Smiley. Jàre, Àwọn mú un lọ bù kan. pé ọ̀nà látàrọ. Ọmọ fẹ́ bọ́ sọ̀rọ̀ tọmọ tìyá ni. Sọkọ mi, wọ́n dà fún ọ. Lílì ọ̀kan kì. Dákun ṣàánú mi. Mo fẹ́ pé ọ ṣàkíyèsí àwọn ọ̀kan ni. Lórí àwọn ọ̀rẹ́ tó ń bá rìn. Dákun torí Ọlọ́run fi ọba àwọn ọ̀rẹ́ rìn mọ́. Ṣàánú mi Fádèmí dé lórí dákun torí Ọlọ́run. Mo pé ọ̀sẹ̀ ní. Màmẹ́, kí ló ṣẹlẹ̀? Wọ́n nìkan ní lọ́ọ̀ mi. Màmẹ́, kí ni? Tẹ́lá ti ń sọ nǹkan báyẹn ti ní nǹkan tẹ́ fẹ́ rí. Kí ni gangan? Kí lẹ rí gangan? Ìtí mo rí náà ni pé àwọn ọmọ olójú kòkó tó ń bá rìn yìí. Àgùntàn tó bá sì gbàjá rìn ni ó jẹ̀gbẹ́. Àwọn ọmọ tójú wọn ọ̀rọ̀ tójú wọn le bí gbogbo wọn bẹ́ẹ̀ wọn tẹ̀ máa mú tó ẹni kíní wọn máa fa kíní dẹ̀ máa fún wọn sí bẹ́ẹ̀. Ṣàánú mi dákun torí Ọlọ́run o. Ṣàánú mi Fádèmí dé lórí ìwọ ẹnìkan ló sì wà lọ́ọ̀ mi. Wọn kò sẹ́ni kan àfọlọ́. Màmẹ́, ṣé ìyẹn ni? Ẹni o. Ó yẹ ṣe báyìí. Ọ̀dà. Mo ti gbọ́. Fọkànbalẹ̀ náà. Ṣùgbọ́n Màmá jọ kí. mo ti gbọ́ ọkọ mi. Ṣẹ́rí, ẹ̀yin náà mọ̀ pé life science yín ọ̀tọ̀. Àwa jẹ́nsì ta wà ní ìgboro ní ìsìn ọ̀tọ̀. Àgùntàn tó bá járìn máa jẹ̀gbẹ́, màmá ilé tó bá fẹ́ jẹ́ ni. Èmi àti ìwé ṣọ̀tá ara wa, kákan ríra wa ká kíra wa ni. Èèyàn mélòó lẹ́rí tó ń wá mi wálé? Mo sì ń rò ní dákun. Ẹ fọkànbalẹ̀ kò sí wàhálà. Mo bì ọ́ ní dákun. Ẹ jẹ́ kí n sáré lọ sí. Dákun ọkọ mi mo bẹ̀ ní yá rántí ọ̀rọ̀ baálẹ̀. Òfin ìlú ṣe pàtàkì. Dákun torí Ọlọ́run. Màmá ẹ̀ tójú ń bẹ̀ ẹ́ tó bá fẹ́ mú yàn ṣé mi ló fi fẹ́ mú ni àti mi ní ṣe nǹkan tó fi máa mú. Fádèmí dé lórí ni. Ẹ gbàgbé ẹ̀ màmá ẹ̀ màmí jà kí ó yà náà ó yà wojú ó wojú tí wojú ẹ̀ sásà náà ó yà fẹ́ sáré débì kan. Gbẹ́dẹ̀ o mi ní pẹ́ náà. Ẹ sọ wípé. Mi ní àwọn ń jọ kí ló ń lọ. mi náà. O tó ti ń lọ. Ọmọ yóò lọ́rọ̀ gbọ́ lọ́mọ má Jọkẹ́ àwọn àríyàn wá ṣàánú mi. O tó ń lọ. Jọkẹ́. Bí mi lè dá mi fún Jésù wá sí dànù. Ṣàánú mi lórí ọmọ ìdákun. Ẹ jẹun ọmọ. I'm a big man, ṣé mo jọ tálákà o. Ọmọ lọ́rọ̀ mi ọ̀kẹ́ mi, can call me portable baby o. Ọmọ lálọ́ mi sẹ́. Ayélujá. Ẹlẹ́gùn. Àṣàó náà. Àṣàó. Pa mí báyìí. Nínú pé yẹn ni aráyé fi respect sí náà, ẹ fi respect sí. Ló ṣẹlẹ̀. Ó ń pè ẹ̀mí ló ń fún lóhùn pé kí n fi respect sí. Só mú mi ṣeré yìí. Màá wọnú ẹ o. Wọnú mi. Wọ́n yí mẹ́jọ. Wọ́n lè sọ fún mi, wọ́n ní ìbàjọ́ tẹ̀ kó ṣì wọ́n lórí ojú ara rẹ̀. Èmi bẹ́ẹ̀ tó máa fi. Ọmọ yìí ní sùúrù kí ló ṣẹlẹ̀? Ní sùúrù. Mo gbé o. Ta ló gbọ́ lára ni? Bàbá mi. Ikú àbá. Ikú kan ó yà púpọ̀. Ẹgbẹ́ gbà mí náà yìí, mo tí mo ṣe fún bàbá yẹ gbà mí.
ọlọ́mọ ẹṣẹ́ wẹ́ ọ̀rẹ́ nà ọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ yìí nà. Aláyé ìmọ̀ fọmọ yín ni ní sáré sí fún ni bàbá. Bàbá bí wọn mẹ́rin ni ara ìtẹ́jú ẹ̀. Ikú àbá jáde. Ọmọ ọgbọ́n ìgbàlè tí wọ́n náà sí. Parẹ́. Dàgbàsókè dàgbà. Mo ní kó kúnlẹ̀, mo ní kó kúnlẹ̀. Ọbẹ̀ gàdú wọn lọ́wọ́ àbí. Ọbẹ̀ gàdú wọn lọ́wọ́ àbí. Mo ti mo ṣe. Olórí burúkú lè yẹ. Má dèrè, yóò bàbá dèrè. Kọ́ lójú kọ́ lójú. Kọ́ parẹ́. Kaka. ọkọ rẹ Mo mọ̀ ń jẹ́. bẹ́ẹ̀ sì gbà mí lórí ilé tí mo bá yẹn sọ náà ní kí n tọ́ mẹ́nu bá bẹ́ẹ̀ sì fún mi nílẹ̀ mo fẹ́ gbin àgbàdo mo sì fẹ́ gbin ẹ̀gẹ́ nù ẹgbà míì. Ọ̀ṣọ́ lákòókò yìí kí n tún wá gbé àgbà mi dìde tó máa lọ lé wọn lẹ̀ pẹ̀lú tí ló ń wí yìí. Èló gan-an ní ìsákọ́lẹ̀ tẹ́ mú wọ̀ ní ìtẹ́gẹ̀ ń sọ tágbàdo tó lásìkò yìí. Wọ́n fọ̀rọ̀ inú ńlẹ̀ náà ṣẹ́gbẹ́ kan. ẹ wá mọ̀ ìpè láti àgbàdà sí ọkọ rẹ. Ara ole o. Ara ole balẹ̀. Ẹ̀rọra ìyá mi. Ara ole. Ẹ̀rọra. Ara ole o. Ẹ̀pẹ̀lẹ́. Ọkọ ìlú. Ẹ̀lẹ́. O. Lọ́rọ̀rùn. Aya mi. Àmàlí ọlọ́dọ̀ ọkọ ìlú. Ẹ gbọ́. N tó gbé ń dẹ́yìn tó lágbára ni. Ṣé ẹ rí àwọn jàǹdùkú nígbà tí wọ́n mú ọmọ mi? Wọ́n wá lù títí débi pé ọmọ wọn omi bá yé lọ́wọ́ ni o, bọ́rùn ni o, àti èsì mọ̀. Àwọn èèyàn ní bá ń gbé wálé o. Wọ́n ń fi etí báyìí, wọ́n fi ń kó láyà ni. Ẹ dápẹ́ bá wá nǹkan ti sọ̀rọ̀ wọn. Kò bàjẹ́ láyé Olúgbọ́n o, bẹ́ẹ̀ ni ò bàjẹ́ láyé Àrẹ̀sà. Kò bàjẹ́ lórí àwọn bàbá yín o bá lẹ̀, kò sì ní bàjẹ́ lórí tiyín náà. Ẹ dápẹ́ bá wá nǹkan ti sọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ àwọn jàǹdùkú yẹn bá wá nǹkan ti bá wa mójútó lù yìí. Tí è ṣe pé Wálé ọmọ kò ń jẹ̀gbẹ́ ni, ṣé yẹ kó tuntun lọ bá àwọn jàǹdùkú ń fàjẹ́? Ẹ àgbọ̀ bàbá, èmi rèé ẹ̀yin rèé, ẹni èlò wọn ń ta wọn lù lọ́rùn. Èmi tí mo wà ń lé sí ẹgbẹ́ ọmọdé tí yóò kú ni yóò yé. Èmi ọmọ bóyá wọ́n jọ fa nǹkan kan pọ̀ wọn ọmọ nǹkan kan fa ọmọ òun ò tí ì lè sọ̀rọ̀ tè bá ti wá. Arábìnrin. Bàbá. Yóò dáa fún ọ. Àṣẹ o. Ọmọ òun ó jẹun rẹ̀. Àṣẹ. Bó o ṣe sọ lẹ́ẹ̀kan pé kò bàjẹ́ láyé Olúgbọ́n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà. Láyé tèmi náà kò ní bàjẹ́. Kò ní bàjẹ́. Wọ́n fọkàn rẹ balẹ̀. Ọmọ ohun mẹ̀mẹ̀ kan ò ní mí kú kan ò ní pa. Àsìkò ti wá tónú. Táwọn tí a ń dà lóró táwọn náà máa pé nǹkan ń bẹ. Wọ́n fọkàn rẹ balẹ̀. Wọ́n máa wọlé lọ. O ti gbọ́? Máa ń sọ fún ọ̀rẹ́ mi pé mọ̀ wá yòókù sí. O ti gbọ́? Ọ̀dà àwọn òjíṣẹ́. Ọmọ wọlé lọ yóò dáa fún ọ. Ẹsẹ̀ wo ẹ pẹ̀ fún wa o. Aya rere lọ́ọ̀dì ọkọ. Àwọn abiyamọ tòótọ́. Wàá gbọ́ o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà ẹ fura o. Ẹ fura o. Òní ẹ̀bẹ̀, ọ̀lẹ́ ẹ̀bẹ̀, ọ̀túnlẹ̀ ẹ̀bẹ̀, sẹ́bẹ̀ nìkan ní. Ẹ ṣọ́ra o. Àwọn pẹ̀lú gbìyànjú ṣùgbọ́n ẹ̀ka bá ní gbìyànjú sí ní gbogbo gbàtà gbọ́dọ̀kùnrin sí yìí kò dùn bá wa náà náà ẹ dákun. Kò wá ní sí ọ. Gbogbo ẹ̀yin lẹ̀ ń bẹ láàrin tẹ́ ẹ bá fi tó mi létí ní ìgbọ́. Ẹ má wàá jẹ́ tèmi ó di. Gbogbo àwọn tó yẹ ká fi tó létí èmi náà ṣe ń wọ́n múra wọn fi tó ẹ létí kò nítorí mi bàjẹ́. Ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ̀yin ń sapá mi àtàgbàrà láti pẹ̀lú àwọn aláàbò tá a tó fi kún àwọn aláàbò òlú yìí tí wọ́n fi wáwọ́ ìbàjẹ́ yìí bọlẹ̀ ó ti pọ̀ jù
béèyàn bá ń roko wọn òjò roko béèyàn rodò wọn òjò sáà nìkan ni bí mo wọn ọba dárin wọn ò ní máa tí ń ṣẹlẹ̀ bó ṣe rí nù. wàá gbàgbé ọ̀rọ̀ ilẹ̀ tí mo gbé òkú. fọkàn rẹ balẹ̀ boko ọba ti jìnnà láò gbọ́dọ̀ kó mọ́ ọ̀dà eré o. èmi igu bàbá èmi igu. ẹ káàbọ̀ ẹ wá mà. Alright! Ilẹ̀ pẹpẹ, ilẹ̀. Kí mo ṣe dákun. I try gan. I clap for you. I clap for your family. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń yọ só làwa náà ń yọ gbọ́? Fọ́ fùfú ojú wa mẹ́rẹ̀ẹ̀rin ṣe kiri kánayọ̀ ó ń tẹ̀lé yìí kiri kò yẹn sìn olórí burúkú lọmọ ẹ o ó lọ fáwọn ló tẹ̀bi pọ́hùn ti kú ó wá sọ fún wọ ìwọ gbéra ọ lọ sọ fún kálẹ̀ ó dẹ̀ rí dá fún yín ẹ̀dẹ̀ rí jẹun alẹ́ ọlọ́run wo mo pàtẹ́wọ́ fún yín ojú ẹ máa já sìn ó yẹ sìn. Aláì bó ní ká ti bẹ̀rẹ̀ ọlọ́pẹjọ́ tí wàá sún báálẹ̀ lọ́jọ́ ọ̀la o ọjọ́ ọ̀la tèmi ti ń jó dẹ́yẹ̀dẹ́ ó ti tán o kò sí ká tó kéèmí pẹ̀lú ọjọ́ ọ̀la o. Bàbá kí ló ń ṣẹlẹ̀ báyìí ṣé kí sáré wọnú yàrá kí n pàdé jáde sókè ni. má ṣe bẹ́ẹ̀ o òní ló kó èèyàn lọ́rùn o ó mọ̀ pé tó bá nà ní sí i àwọn náà lè ṣe bí kó dákú báyẹn kó fún wa ló tèmi tọ́ mẹ́ ó ti yẹ àníná a máa dùn ni. Bàbá a máa dùn. Nígbà tẹ́ ti mọ ẹni bàbá tí ló ṣe lẹ́yìn apẹ́ kan tí mi náà ṣe pamọ́ kọ́rọ̀ orí òfin lásán ló kù ní orí òfin pa. O fẹ́ soso rẹ̀ o fẹ́ mọ visa o fẹ́ mọ tí ó ti yé mi o ti ń wo Facebook o ti ń wo àwọn oògùn kéékèèké yẹn máa fi sí Facebook yẹn ẹ máa jẹ́wé ẹ máa jẹ́gbò ẹ máa gùn pọ̀ no wàhálà àwọn àpá fẹ́ wé ìṣẹ̀lẹ̀ náà tẹ́lẹ̀ tó bá lórí ẹ̀ tó bá jẹ́ fún ẹ o lọ ń tiẹ̀ nìyẹn tí ó bá dé jẹ́ ìwọ ló mọ̀. Orí ẹ̀ owó ńlá ni o lọ máa gbé o lọ́kànjú àbí tó ti gbowó o gbọ́ àbò dáhùn ọgbẹ́ni. Ẹ̀yin wọ́n ni ẹ. Ẹlẹ́dàá mi ò sọ. Shit! Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ̀dẹ̀ mo rí mi gbóná. Èmi tí mo jóbìnrin kan tí mo máa gbaṣẹ́ yìí ṣe ni. Àtìgbà tí mo ti gbé iṣẹ́ bàbá jẹ́jẹ́ yẹn fún ilé mi kan ti tẹ̀lé bọ́ bá tún bàbá ọmọ tó ń jẹ sí ọmọ tó ń tọ́ sí ọmọ tó ń yàgbẹ́ sí. Àbúrò orí burúkú ni yín ni kí ló dé tẹ́lẹ̀ sọ olóògùn mi dàbí ikú náà kí ló ṣẹlẹ̀ gangan. Olórí. Àbí kò fẹ́ dá báwọn tó ní ẹni. Kí ló ṣẹlẹ̀? Ó sú mi o. Ẹ̀dẹ̀ ń ṣe bí ara tí ẹ̀ ń ṣe bí àwọn tó ẹ̀ṣẹ̀ ń tírénì. Olórí wọ́n kò sí bẹ́ẹ̀ ṣe ń rò ó wàláhì gbogbo pọ́ǹtì tẹ̀ fún wa gbogbo bẹ́ẹ̀ la trace lẹ́yọ kọ̀ọ̀kan àmọ́ bí jẹ́jẹ́ yẹn ṣe jẹ́ Ọlọ́run gbọ́ bá ṣe ń ta báyìí bẹ́ẹ̀ ló ń pẹ́ wa bá ṣe ń ta báyìí bẹ́ẹ̀ ló ń pẹ́ wa a rí trace ara. Olórí burúkú ni lábẹ́ tẹ́ mi ṣé wàá kéré inú ayé ni ṣé kò ṣe gbọ́ létí rẹ̀ òwú létí àrè èmi gù èmi rán yín níṣẹ́ ẹ lọ ń ṣe bí òtẹ fún mi èmi tó yẹ pé èmi mú kan lù kan pàjé kan là kan yè bàbá kékeré yẹn lè dá mú sí bí báyìí lọ ń ṣe báyìí fún mi èmi for your information ẹ máa lọ sílé jẹ́jẹ́ yìí ẹran tẹ bá bá ń bẹ ẹ jẹ ọmọ tẹ bá bá lé yẹn ẹ jẹ ìyàwó ẹ jẹ jẹ́jẹ́ yẹn gangan fún rẹ àwọn sì jẹ́jẹ́ yẹ whether life or death àwọn sì à bẹ̀rẹ̀ bíbá.
ìyàwó mi. Good. Oní tiẹ̀. Dey. Ẹni bí ọkàn everybody. Ọkàn balẹ̀ wọ́n máa ṣiṣẹ́ yẹn normal. Ó ti fún wọn ní 4-2 wa wọ́n ni wọ́n máa lò ó ti yẹn sí. Ẹ jẹ́ kó rí iṣẹ́ gẹ́ni. Orí wa pé bàbá. Ẹ jẹ́ kó rí pé àwọn sì jẹ́jẹ́ yìí okay. As your lordship pleases. Ikú bàbá, ikú kan, oríta púpọ̀. Èmi gù. Àti jẹ́ kọfà. Mo látàárọ̀. Àkárí. Ẹgbẹ́ra. Mo ní wọn pè ọ́ wá. Yóò ṣe é ṣe. Olódùmarè ò ní jẹ́ lù ọ́ bàjẹ́. Àṣírí kan ni òye yín tí mo fẹ́ fi yé yín lónìí. Nǹkan kan lẹ́ẹ̀mà tó sá pamọ́ ní ògùn tí ń jẹ́jẹ́ ni. Àwọn tí ò yé yín ò ní mo fẹ́ fi hàn yín lónìí. Pàápàá jùlọ àsìkò ara fẹ́ra kò ti jẹ́jẹ́. Ọdún wo tẹ̀wọ̀n sábẹ́bẹ̀ rẹ̀? Jọkẹ́. Balẹ̀. Ojú àwọn ọmọkùnrin tí ń bẹ nílẹ̀ yìí, ǹjọ́ ọmọ wọn àbọ̀ ọmọ wọn? Rárá. Jọkẹ́, ọmọ wọn? Balẹ̀ mi mọ̀ wọ́n. Akùkọ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ àgbà lóde ọ̀run ní báàrà bá sá ti gbọ́ ti ju àmì tìtì. Ó yá, ẹ sọ̀rọ̀! Jọkẹ́. Balẹ̀. Wo ojú wọn dáadáa, ǹjọ́ o ti mọ̀ wọ́n àbọ̀ mọ̀ wọ́n? Balẹ̀, mi mọ̀ wọ́n. I no sabi dem. Ẹgbẹ́ mi dákẹ́. Olóyin lọ́la wá, má ṣe yẹn bá wa o, ó máa bá o. Ẹ wojú. Jọkẹ́. Ẹ wojú mi, ẹ wojú mi. Kánáyọ̀. Do you know me? Láàrin mi àti àfihàn lẹ̀, àwọn ń bó fún mi, mò ń bó fún ẹ̀ wá wá. Ìyá everybody, ayógún mọ̀ ni. Oto. Kì í ṣe pé ǹjẹ́ máa ṣe gbé gbà láàrin ara yín. Ibi Jọkẹ́ ìwọ lọ́wọ́ ọmọ wọn. Balẹ̀ mi mọ̀ wọ́n. Balẹ̀ ó ti lóun ò mọ̀ wọ́n. Mọ̀ wọ́n. Ó gbàdúrà mọ́lẹ̀ lẹ́yìn ọmọdé àrùn gbàdúrà mọ́ o. Ọmọ mi ọmọ wọn kò rí ọrí o. Ìwọ ọmọ iṣẹ́ ń pè ládùn mọ́. Ọwọ́ à ń gbọ̀n bí ewé tó bẹ̀lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ó ṣe gé ẹmí bí adìyẹ tó kó mi. Àbí wà arábìnrin kan. Ibi wọ̀ lọ pẹ̀lú wọn wájú òní. Ẹgbẹ́ ẹ̀yìn ọ̀fẹ́, ẹ̀yìn ọgbà. Àbí wọ̀ kọ́ lónìí náà lọ́mọ ń tọ́ ọmọ. Ntọ́ sá kọ̀kọ̀ tó fi ọgbọ́ gbàgede lónìí ni ó sì bọ́ bẹ̀ tó rí. Ó ti wá? Ẹlẹ́rìí máa bọ̀ ń gbàgede. This one don't know. You get close for my house. Bábábá! Ṣé n bá tún gbọ́ wúyẹ́ lẹ́nu rẹ? Ìrẹ́ kùkù tẹ́kọ̀ gbọ́dọ̀ sá lọ fọ́lọ́kùn àwọn àṣẹ́yìn báyìí tirẹ̀. Ó yá padà yìí. Èmi rèé o. Èmi kì yóò kú ikú kan bí kò ṣe yíyé. Jẹ́jẹ́. Bàbá. Jẹ́jẹ́. Ara olè. Ohun tí ń bẹ ń kọ̀kọ̀ mo fi ọ sọ fún gbogbo ayé báyìí. Tẹ́fásìrí ni mo mọ̀. Àṣírí ni mo mọ̀, àṣírí tí mo mọ̀. Òun ni ẹ fi ń lépa mi láti pa mí àti gbogbo ẹbí mi káàkiri. Àṣírí ta ni mo sì mọ̀ náà. Àṣírí Jọkẹ́ ni. Torí pé Jọkẹ́ yìí mo rí báyìí
tí mo ṣèédá rẹ̀ tí mo rí kòrókòrò nígbà tí ó fi pa Àlàbí. Adéjọkẹ́ àfà mo rẹ̀ ń bá ẹ sọ láti jẹ́ ìrọ̀lẹ́ ṣe gbígbà tó ẹ pé kìnìún àwa náà ò kéré nú ayé Ọlọ́run mo kọ́ ẹjẹ́ ló jẹ́ kí n máa sáré tẹ̀lé látijọ́ ẹ̀ ó ti yẹ ó yá nà ó yá ṣe kìnìún yẹn fún mi ó mọ̀ a máa bí ẹ débẹ̀. ṣé lórí burúkú làwọn tó nìyẹn ni ta ló fún ẹ lọ́mú tí yóò jẹ́ kó jánu ọmú kó tó já ẹ kalẹ̀ kó tó bímọ ilé kò ní dáa fún ẹ. lémi náà. wá ṣó wo ojú ni. ọmọ ẹlẹ́lẹ̀ bí ẹlẹ́. igun kò ní dáa fún ẹ. níbo ni wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tẹ́mi ìgbé kò ní dáa fáwọn tó ní àwọn fọ́ fa dẹ àwọn bàbá ẹ àwọn bàbá bẹ́ẹ̀ ni èmi ń gbé àbúlórí burúkú ní iṣẹ́ ẹ ni. àlàyé bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ bàbá àwọn ta ni wàá ó lè dáadáa dì mí bí ó ti yẹ sórí anífẹ̀ẹ́ lẹ́jẹ́ ká máa sún ẹ ó ti yẹ. ó jẹ́ díje ńlẹ̀ àbúlórí burúkú lélẹ̀ ni. ó ti pààyàn. yẹ̀wò kò jẹ́ kí wọ́n tọ́pọ̀ ẹni àbúlórí burúkú náà ó tọ́pọ̀ ẹni ajì mo kàn tọ́pọ̀ ẹni náà ṣé bá jọ wà bí ni aṣọ oríkan lára sí àbọ̀ oríran kan lára sí ni kí ló dé tó ń ṣe báyìí. ẹ kàjọ sọ̀rọ̀ pé ẹ máa fẹ́ra yín náà sọ́kọ́ dẹ̀. lọ́gbà mi ṣe kankan dúró. ó ti pààyàn. dúró. má pè mí o má pa mí o má pa mí. báwo ló ti ń ṣe báyìí. mo ṣe ṣe. ṣé orí ìbọn lọ́wọ́ mi ni àbá dá. mo pààyàn. mi pààyàn. mo pààyàn. not intentionally. ó rẹ̀ parọ́ pààyàn lójú mi ó dẹ̀ forí gbà ó dẹ̀ pààyàn jẹ́ kí n sọ fáwọn èèyàn. wá ní sùúrù mo kàn fọwọ́ gbà mo yí tẹ̀ lásán. ó kò ká sọ́wọ́ ni ó gbà èyí forí gbà òkúta báyẹn. mi gbọ̀n. ṣé o láìkí mi ni tó bá jẹ́ pé wọ́n gan ló tòsí mi ní bínú. ìwọ náà bad ó yá òun. àkìlà ní ẹ o ọ̀rẹ́ mi ọ̀run rẹ ọ̀rẹ́ mi mo dalẹ̀. ṣé ò ní sọ fẹ́ẹ́ nìkan kan ṣèlérí fún mi. orí mi tutù mi ò ní sọ. ò ní sọ. kí má sọ. má sọ fẹ́ẹ́ nìkan ó sì. tán lẹ́ẹ̀kan sí náà. ìgbé bàbá rẹ mi báyìí. ṣé wà òkè fọkàn balẹ̀. ọ̀rọ̀ kára mi kọ̀ọ̀kan ni. sórí mi mọ bọ́lọ̀ ń ṣe kọ tiẹ̀ nìyẹn mi tó bá jẹ́ kó sí níbẹ̀ tó bá mi wàá wò pé bí mo fún lọ́rùn pa bí mo ta ní ìbọn ni mo kàn hí tẹ̀ lásán ni. kí ètò àjẹ ewúrẹ́ jẹ́ yé mi ò sọ mọ́ ọ̀jì ìdájọ́ sọ sọ ká máa lọ. ok máa ń sọ kí máa wẹ̀ wájú. mi ní sọ mọ́ mi gbọ́dọ̀ sọ jẹ́ ní ẹ̀ṣẹ̀. Dọ́kẹ́. Ó pààyàn. Jẹ́jẹ́ mi pààyàn. Jẹ́jẹ́ mi pààyàn. Àbúrò burúkú ni yìí ni. Ìgbà tó yìí mo pé mi ni mo pàlàbí. Sẹ́yìn máa dúró owó tó ọba tẹ́ ń gbà lọ́wọ́ mi. Tẹ̀mí tó tẹ́ ní mi bá pè ní mo fẹ́ bí wọ́n fi ń lé pẹ̀ mí yẹn. Lẹ́kọ̀ọ́ owó kíni mo gbà náà rẹ̀. Owó tí mo gbà náà rẹ̀ owó tí ò tó gbọ́ bùkátà. Owó tí ò tó gbọ́ bùkátà. Jẹ́bùrì. Okay, now you kill that person, abi. You don't send us, make you go buy, make that baba, make you go fuck and go treat the killer, abi. The man will not love her. Oh, I told him to sell it. I told him to go for abi. And now, ẹgbẹ́ gbogbo ẹnu yín sọ. Baba, thank you. You don't know. Gbọ́dọ̀ kọjá bí tó wà. Àwọn òun bá fẹ́ ẹgbẹ́ ajá yín tó tájà yín lọ́rùn. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀yà ìjókòó yín síbẹ̀ yẹn. Ìjókòó. I respect you. Ìjókòó náà sẹ́kù sí. Torí tí bá kọ́kọ́ fi ìgbópa fún ọ ní òkè. Ẹ̀gbọ́n. Àṣì òsì gidi nú yín. Àṣì òsì gidi nú ọmọ àbá. Àyà lọ́dọ̀ nú ọmọ àbá ni. Àbọ́ta àbájẹ àbí ìsáná àṣì òsì gidi àṣì òsì ètò dànù yín pàápàá jùlọ máa bá wí fún wọn pé bùtátà ni síbi bùtátà rẹ bọ́ọ̀dé ní. kò sí gidi nù yín ẹ̀ sì bẹ̀rù ẹ̀ wà ń dà lóru mọ́ lórí. mò ń kó gbogbo àwọn agbófinró lọ́tún mò ń kó wọn lọ́sì àṣẹyìn lẹ́ ń gbénú kò tí ń jẹ́jẹ́ nì. ẹ fọkàn yín balẹ̀ ẹ̀ níṣòro mọ́. ẹ fọkàn yín balẹ̀ o ẹ lọ lè gbọ́
ẹni bá fi dà pani ìdà níwọ̀n èpò òun náà. ẹ gbàgbé ní ìgbà tá a fi ń ṣòfin náà ló wà pé gbogbo ẹni bá ti pànìyàn wọ́n pọ̀ òun náà ni. ẹ fọkàn yín balẹ̀ gbogbo yín pátá inú ẹ̀wọ̀n lẹ́kùn sí o. torí tí yóò wá jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo ẹni bá tó fẹ́ máa wù wá dàlúrú èyí fẹ́ bàlújẹ́ mélòó lórí. ẹ̀yin ọ̀bàyéjẹ́ yìí pàápàá jùlọ. Orú mú mi balẹ̀. Orú ní ọ̀pá. Orú mú mi. Wọ́n máa rẹ̀ ṣe é ṣe kúpa àwọn èèyàn orú mú wọ. Àṣeyèsí èèyàn. Àwọn àǹkú ọ̀lẹ́yìn ó sì ń da fi èèyàn abúra. Sọ́mọ lè tó bí àbíkú bẹ́sẹ̀ sẹ́rà dáradára. Pàápàá jùlọ ìwọ tó bù ẹ̀ lè koko àsọ̀dànà ni ó rí. Mo sì ń fojú ọmọ gidi wọ̀ náà ìwọ àbàyéjẹ́ ni ọ́. Mo bá gbọ́ o. Sórí ìwọ tó ń gbé bóyá ilé òun bó ṣe máa kẹnu. Kò ní fi ọlẹ́ kò sì ní pa báyìí. Irú ìyà táwọn náà jẹ ìwọ náà jẹ o. Ìjẹkújẹ rẹ lọ́bọ̀ débi odé o. Wọ́n ti gbàgbé ni àṣírí ọ̀bàyéjẹ́ téèyàn bá ti mú èèyàn gbọ́dọ̀ bó mọ́. Bọ́ ọba ti fi tó wa létí irú ìyàtọ̀ ọ̀fẹ́ pẹ̀lú wọn jẹ èyí ọ̀bà tí jẹ́. Fún díẹ̀ yìí torí pé àṣírí tí ọ̀ pamọ́ tẹ́ lọ fi pamọ́ gbogbo yín pátá ìyá rẹ̀ jẹ́.